Yeah. No, no. Yeah. It's the line. It's the line. It's the line. Oya listen ayé kébù ẹyọ kébù yẹn kúrò ní apá bẹ kó bọ́ sápá bẹ ẹ fún ayé kó bá bẹ. Àbọ̀yà ẹ tù ẹ. Ó ṣe wà ń sì báyìí. Ọ̀gá mi láyé ibi ṣé kò ṣe jù lókè ṣé wà báyìí ṣé kò fìdí sókè. Ṣé láti dúró. Bàbá ẹ jẹ́ kó súnmọ́ mi díẹ̀ ẹ jẹ́ kó wá sí ọ̀dọ̀ mi. Ṣé ẹ lè sún sójú òkè gbogbo nínú ẹ rí sún. Sílẹ̀. Ẹ̀sùn mọ́ ní yàrá bẹ́ẹ̀ ẹ̀sùn panel mọ́ lára ẹ̀sùn. But you see the okay, take any question. Ẹ gáàdì ẹ̀ mẹ́rin dáadáa ẹ̀fọ́ gáàdì ẹ̀ mẹ́rin fún. Irú kékeré tá a máa ń gé yẹn láyé ló fẹ́ kó gé sílẹ̀ láyé. Ṣé o máa ṣe tiẹ̀ náà? Mo ti ṣe bá kò lè ṣe ìdílé ayé yìí. Mo bọ̀ ní ọba ṣe. Ó máa wá. Ẹ ṣì gáàdì kí sáà fi ṣe collection. Obìnrin tó máa ń wọ̀ tápò lè máa ń kéré. Àbí Mr. Joshua ẹ̀ fún ṣòkòtò àpò ọkùnrin mọ́ lẹ́yìn ó máa ń tóbi dáadáa ni. Tó ń lápò rárá. Bó ṣe wà yìí ń bọ̀ lọ́wọ́ ìyá ó ti wọ orí ẹ̀ lórí. Tó ń rí wa. Ẹ ti mú ẹsẹ̀ tẹ̀ ó mú ẹ̀yin gan ló mú jù ẹ̀yin méjèèjì àwọn wọ̀rí ẹ bẹ́ẹ̀ mú èmi náà tán. Ọ̀gá àtọmọ fi ẹ̀yìn ṣíkì tẹ máa ń ṣe iṣẹ́ ọ̀.
fọkàn. Pláyà ní kì í tàsí. Ó ti rí báyìí. Èló lẹ ra pláyà ní? Ẹ rántí iye tẹ́ ra àná wò ó jó lè bá fi ṣe freedom. Jó lè bá fi ṣe freedom láàmú láti lò. Níbo láti ṣe freedom yín náà?